ẹ̀yin ọmọdé ẹ̀mí o, ẹ dákun ẹ máa gbóhùn ẹnu mi dáadáa. Ọ̀yọ́ ọmọ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mẹ́bàdéyẹmí Àtàndá l'Aláàfin tọ̀yọ́ ń jẹ́. Díẹ̀ kọ́lá bàbá Àgbádégẹ̀sì. Èbó tí ń ṣe sílé bàbá Sànúsí o. Ọba tá a rí tá a ká pólápó, tá a kọ́ fà lọ́fà. Tá a kọ́ fà lọ́fà bẹ́ńbẹ́rù ìmùlẹ́lẹ́yìn agbára ọ̀dọ̀ fi ìjàyè. Ọdẹ dúró de lakọ̀run ọmọ ajá nílẹ̀ rán gángan. Rí gángan ẹ̀yin lágbára òjò tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni kò rẹ ní bá ajá ìwọ ògiri kọ̀rọ̀kọ̀rọ̀. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń sọmọ tí yèyé o gbọ́dọ̀ gbin ní Ọ̀yọ́ mọ́ láàfin. Mo lọ́yọ̀ọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Rí pàǹdùkú bí ìṣòro ibi tán ti ní kólówó gbowó. Kí ìwọ̀fà ó sọ tọwọ́ rẹ̀ nù, ibi kò lè bá àdìjà àdápọ̀ ni. Ọ̀yọ́ ló ní kárin kásúpá, mi bí Ọ̀yọ́ ló ní kárin kiri ó mọ yẹni. Ìran bàbá tẹ̀yìn àìṣe bí kì í ṣe bí bàbá ẹnìkankan. Àpagbé ẹni Ṣàngó bá pa àpagbé o ẹni Ọya bá pa àpagbé ni. Bí Adéyẹmí Láyíwọlá bá pa ni àpagbé ni. Àbàjà wọ́pọ̀ rí ẹni re ní pọ̀ Alábàjá kárẹ́lẹ̀ Ọ̀yọ́ dùn joyin dúdú l'Aláàfin tọ̀yọ́ ń jó. Ẹ̀yin ò mọ̀ pé Ọ̀yọ́ lọmọ ọmọ Abíọ́dún tó bímọ mẹ́tẹ̀ẹ̀ta òun sí ìjọba. Àtìgbà ọba, Ládìgbòlú ọba, Adéyẹmí Láyíwọlá bàbá Àtàndá ló sí ìkẹsà. Bàbá tó bí Láyíwọlá Àtàndá ló jọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn yùngbàyùngbà. Rí Aláàfin ò ní bímọ ká máa wá ọlọ́ọ̀lọ́lá kiri. Ọba Ọ̀yọ́ bíyàn ká lọ rèé san àsìgbà lòun ó bòde Ọ̀yọ́ jẹ́. Ajíṣe bí Ọ̀yọ́ lẹ̀ kúkú ìran bàbá tẹ̀yìn àìṣe bí bàbá ẹnìkankan. Ọ̀yọ́ ọmọ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà o. Ẹ̀yin làkóbá ilé àdábá òde, àdábá ilé àkóbá òde. Ikú tí ń pọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń sọmọ tí yèyé o gbọ́dọ̀ gbin ni. Rí mo ṣe kábíyèsí fọ́ba Ọ̀yọ́ o.